Abe glory, Olorun Mustapha, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada. O ma da be po nla la ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A so tele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubukun o ya ko buku fun amen eh mo je ki olorun alafia ki o wa pelu gbogbo eniyan ton gbo omi ni ona ojo Tuesday to kenyi ni odun 2021 e gbo itede ase isegun to re ni ojo Tuesday o ma segun fun o amen agbara olorun alaye ko dide ko segun fun o amen lowo inera ogun orun gba o jade amen lowo isan ogun orun gba o jade amen lowo ta to koro ogun orun gba o jade amen won lo gba lowo re amen isegun je ti re amen lowo abi aye re wo wa rowo iya lo be ni yo ri amen wa de se bi oba amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr S.M.O. Mustapha JP Babasebioba lati jo see the Christ church land of reality ti olujo wa ni gbaremu idiobi airport area ne ilu Ibadan gbogbo eniyan se bi oba ekota gbaremu idiobi airport area alanga Ibadan ni e ma go gbogbo agbaye lo ti gbo nipa jodun lai se bi oba festival 2021 o ma mi ilu Ibadan titi bere lati Saturday December 25 titi wo Friday December 31 odun yi power secret so fa wonu odun tuntun ago meje aro sa ago meje la so ni lati Saturday wo Thursday asale ago me fa ro le Friday ni crossover moju ma odun tuntun ni se bi my quarter sare mo idio bi e poteri alaki ibadan awon olori emi to nbo ni mama bola re meke 99 adegodu twins sade taiwo omi akina nu omi je oju mi bo sade iwa omo jola rolanda ti bebe lo apostle doctor and prophet S.M.O. Mustapha JP baba ti mama sebi oba lolugbalejo agba power of king takuri ajodun sebi oba festival 2021 tetun reti ra o jajo pade ni be egbo gbogbo eniyan o ti mo wi re o gbogbo owo ati agbara ti mo dide atako loju ala re loruko Jesu orun kansu won amen wa gbori ogun amen Jesu oluwa wa amen mo ki gbogbo eyan to n gbo mi jake jado agbaye pe aku ojumo mo de gbadura loruko Jesu imole orun aye oka amen ro jide safia ni apostle dada ni sa ati wa labala ala o bo se ri niyan o ba mi wo ala koko to wa nbe so ala koko to nbe nbi okunrin lo la bawo lo se la olorun ba ro ni oke okun be ni sa o ni lift to ma ngbe eyan yen ninu le la on lo gbi ohun soke o de ja ohun si yara to ko eyan to po si o de taji sibe o de taji sibe ele dara pupo o dara pupo gbogbo ogo ni fun eledumare iru alabayi o nso fun o pe o ma lo si irin ajo ni okere kuro ni orilede Nigeria tori pe number 1 o ti bara re loke okun o tun bara re ninu lift yen too much wi pe to ba wa de oke okun yen o igbega ma je ti to ma ba awon to wa loke yo ri pe o ba awon eyan be ni so awon eyan wa loke ko to doke o ba won be ni bẹni ala re so lomo gbadura gbogbo agbara ota ti mo monitor ogo to nbe ni waju eyan ko lo ko bo segun e ilera ilera na ase fun oloruko Jesu ma wo telu mi irasha lala wo pe irasha olorun da oro si ori ese ohun ori ese ni inu ile ijo so tun ti wa waye na iru eyi ni ko mura iru ipade ta fe se ni 31 lana niyan so to ba lo ile ijo ti o ba lo ti won o ba ti ni se anointing si ese awon eniyan ko gbo dani fura re ko se ororo fun cross over be ni olorun ti fi han omo eniyan ohun to nda mo so fun pe toluwa ba ti ba mi soro o tumo ti wi pe ohun toluwa fe se niyan o tun fi han iwo na niyan
agbodo se anointing fun awon eyan ni ese won ese ogo na ma gbe won lorutun loruko yi ogun aye oni bori e amen bawo telu mi arabe so okun ati ori ohun la won jo bara won ni ile iwe bawo de nse ayeye ni be o ni iru ati buba on lo n ko si to n de fi gele to fi le aha iru eniyan ko ma mura isele kan o sele sugbe eyan o le so ala nigba miran ti lo tarata ala yen so fun o pe ayeye nbe ni waju re oro to ma kan won ni iwo gangan ko lo nse sugbon ma kan gbangban to je pe oye ko wa nbe o nbo ni waju re enikan o le so ohun ti won se ninu ayeye na loruko je mo gbadura ileri ayo ati ogo o ma se mo lara amen gbe ton gbo me sami mo ni ileri ayo ti nbe ni waju re loruko jesus o ma wa si mo se amen jesus oluwa wa amen ṣùgbọ́n lónìí wọ́n fẹnu ba tán pè ní ìgbèkùn mo sọ nígbà tá a wà lábùjá mo ní wọ́n pe kiri kan ní èèkàn àwọn àgbà èèkàn àwọn àgbà àwọn tó bá wà ní èèkàn yìí èèkàn tán pè ní èèkàn látijọ́ wọ́n á kangi mọ́lẹ̀ wọ́n á wá sokùn mọ́ ibẹ̀ náà mọ́ fi àwọn ewúrẹ́ sí wọ́n á fi okùn yẹn kọrùn ewúrẹ́ kò ní lè fa èèkàn yẹn yọ o la mo npe ni ekan awon agba awon to ba wa nbe iru won da bi eran ti nbe lori iso eran to ba ti wa lori iso ko le je to wu nti e ba fun ni o je gbo mi dada te eyan ba wa ni iru igbekun be iru eni be isoro akoko to mo nde ni wi pe owo won e tenu ah hey aye mo le o won e je ko wo won tenu won ile je to wu won iru won won ka ma so pe omo se ti je won to be ka bere pe so ti yo tori won o ki le je aje yo ati aje seku e gbo o ti yoba wi ni yoba ni aje ku la ma yo aje ku la ma yo sugbon se to je pe ko ti le je aje yo so ni o wa be lowo mo pe so ti yo ibo le to ku wa ti o fu omo na en ti ba benu igbekun e gbo mi dada o le kawe bi baro
o ti e le kawo ju bairo lo amọ won le rise gidi tori pe won ti limit irin ajo e o ni bi to le ba irin ajo e de e gbo mi dada sori o pe odun yi awon program ti oluwa ti la kale a gbodo fi kankan serebe a gbodo gba awon adura ye de bi pe o ta go mo pe eni se ta ti bo mo ni awon agbara kan be o mo ba yan wodu tutun ni mi o ni gba lodun yi ha iwo ni gba ma tu ye to ba ti gba ti ye make sure pe olora o la jo gbadua mo wa fu o ni asiri angeli ni o ba di odi 31 ta ma lo ni so oru ta fi gbadua awon angeli kan be ti mo sile ko ojo awon kan be ti mo sile ko ose awon kan be ti mo sile ko osu awon kan be ti mo sile ko odun mo mo nipa angeli daada be ni mo mo nipa office angeli daada olorun fi ye mi o fi han mi mo mo daada mo le so nipa re be ni o ti eyan o ba mo o pe leyan ni apa be amo nipa angeli mo mo daada so ri gbogbo eyin ti apere kekere ti mo fi sile to ba n sele si o to ba le gbadura laaro yi iwo lo mo tori pe a gbadura isegun lori e a de gbadura foju rere olohun de ma da olohun be si ni ipade adura to lo lowo lowo gbogbo branches wa eyin te fe se taro eyin te se tirole eyin te se so oru e mura gbogbo eyin pastors hey e mo je kawon eyan fi igbeko ati ogba ewon ijoba okoko wo odun tutun be ni ise wa niyan lati se laala lori awon eniyan ki won ba le bo ninu ogun ogun o dara o ma nso eniyan di alaimo se o fifi opolopo e sinu iponju opolopo ko se o mo se elomi mo iwe sugbon ibo lo je ko bade aimo ya won to goke won de jawo bo pada ah go di ala briki na egege buna ya kwa bo ba gbagbo emi soro ni oruko oluwa gbogbo egbeko ti aye fi o si loruko jesu o ya mo jade bo amen mo pa lase ni o ya mo jade bo amen o ni fi egbeko wo odun tutun amen ninu ogba ewon awon agba o ni tibe wo odun tutun amen ninu itimole awon agba o ni tibe wo odun tutun amen mo ni awon apere melo kan lori e but mo ma sise lori e ninu le ijosi loni sari program to ni o gbadọ ni agbara be ni taro yi o ma ni agbara gbogbo awon program ta nse ni ose yi ti se Babasebioba festival gbogbo e patapata lati ni awon olori to lami laka ninu e mega nene o ti wa be ni adewa na ti wa lana lene omi lo ma wa omi je oju mi akinanu yo wa nbe laaro yi lajo ni olorun leyin ni olorun kai ma wa he maki mu kadla bragado a wa wonu adua to gbona kai e gbo mi bo ba gbagbo loni ani loni ninu igbeko ta ye fi o si o ya ma jade bo amen yesu oluwa wa amen ilo jasi ewi mi oruko yin ma sifawo oye lakin sifawo oye lakin lati ilu wo e fi mi e sile tori idi kan abi o me ki lo olorun se bi oba se olorun ipe se bi oba se bebe nu aye mi 2006 december 6 ni mo ti accident kabisi se pa ko ni mo nse gbogbo nkan lo ti tan o si bi ti mo di ile alawo ile alafa kabisi gbogbo sọọsi ayeraye mo ti de mo wa ni ki n gbe kuro nile ni ki n gbe yẹju mo wa pale ara mo mo wa lọ sẹkọ gba ti mo dẹkọ o ara àwọn ọmọ ọdọ mi kan lo wa pe mi pe mo ma n gbọ programu lori rédíò pé kí n mọ fìtí muslimu ṣe kí n mọ gbọ ṣe bí ọba mo ní ṣe bí ọba ó níhìn láti fẹ buhari mo sá ti ń gbọ gbogbo láàárọ̀ gbogbo lálẹ́ omi yìí ń bù sí di kìnnì mo ti wá bílẹ̀ méjì gan tó pé mo fẹ́ rí bàbà mo yẹn wọn jẹ́ kí n rí wọn mo sunkún padà sẹ́kù ni gbà kí n tiẹ̀ rí bàbà kí n ó tiẹ̀ sọ àsọtẹ́lẹ̀ inú ayé mi kí n mọ ibi tí n bá tó ń gbà ni kí ni mo ṣáfẹ́ fàyọ́nsáàdì pé wọ́n fẹ́ ṣe ìsọjí kan ní pipeline
ni se se mo soke wa ni an se kini ya ko soko kan lai na ni ni pipeline ni abu ni ya na paja ibe o si je na si odo mi mo sa try lo jo marun na fi se soji yen mo sa try lo jo tan fe pari soji un enikan wa joko ti mi o wa nwo ese yen bo se ri o ni a mama egbe se didi egbe bo si waju mo ni mi mo bi mo se le de waju ni o ni kin try mo wa gbiyanju mo de waju awon olopo je ngoke ko si agbara ti mo le lo bi gbogbo yen se nti mi mo wa nsunku mo wa ni wo olorun baba se bi oba tori ese ni mo se wa bi loni gba ko so aye mi tu mi sile nu de ko tu mi le nu de ni mo fe wo na wo ya tin je mi bayi wa sa no mi mo wa so kon kuro nbe mo wa tun pada lo bi mo ti joko a wa pari isoji tori ojo da wa la mu nbe ojo ni npa wa laarin jo meta nbe be ni mo wa kuro mo wa dele mo dele bayi mi le dide ese yin o se dide o ti wu o ti kan mi mi le rin ko si si nkan ti mo fe je mo tun wa try mo tun wa ni ki lo si jebu odo aburo mi inu oko ni de mi ti ja o kabisi olorun tori igba ti wonu oko niya na paja mo ni bo mo se fe de bi ti mo lo bayi ni mo ra koro wonu oko yi ngba nba so kale nisin bo mo se fe so bi igba tan fi rin de ese yi po ni ti o ti esa lafia kankan mo wa joko mo ni to oro mi dowo olorun igba ti so kale nu oko je bo de bayi mo kan so ni gawo funra yin funra mi te le ru e ti ko le sele ti e rodun e ha mo ka so kale ni abe mi ko mo tun wese mi pe a lo se bi oba mo se o abe mi wa ko ni abe mi ni ese yen wa fuye o wa fuye ko wa si nira kankan enu wuwu yen lo wa ku iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe mami lawa jesu mi o le dase mami lawa jesu mi o le dase ise iwaju mi po baba mi lowo mami lowo jesu mi o le dase iwa nka mami lowo jesu mi o le dase ego soke mami lowo jesu mi o le dase ise iwaju mi po baba mi lowo mami lowo jesu mi o le dase e pariwo eyin ayan fe ninu oluwa olorun iranlowo olorun iranlowo gbe iranlowo re dide fun mi e so da dua orukọ jesu orukọ jesu orukọ jesu e ni mo olorun iranlowo olorun iranlowo olorun iranlowo gbe iranlowo re dide gbe dide lori aje mi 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 gbe dide Pariwo! Olorun Babasebioba! Ma je ki aye o da yin do e soda
eyan kan ni nitori modekai loruko jesu won to gbagbo to de nwo mi to de ngba mi loruko jesu ana no re ti o ni sun ti o ni wo afi to ba se olore loruko jesu orun ran si o amen boya o gbagbo emi o mo boya igbagbo re kere loruko jesu o ya lo pade ala amen o ba le sami meje pelu fosoke iwo to gbagbo loruko jesu ni bi ti won toju ogo re pa si loruko jesu awo olorun o ya ko sawari e amen loruko jesu ah mo me kuro lori so mo me kuro lori so nino ide taye de mi ma mo me kuro lori so mo me kuro lori so mo me kuro lori so nino ide taye de mi ma mo me kuro lori so papa mo me kuro lori so mo me kuro lori so nino ide taye de mi ma mo me kuro lori so mo me kuro lori so mo me kuro lori so nino ide taye de mi ma mo me kuro lori so bomi dada je salaye fun o eni ba nbe ni so awon agba tan ba nwoko ke ya tan ba nwase ke ya ba fe travel ke ya e pariwo ninu ide awon agba igbeko awon agba iso awon agba eyin orun o e tun mi sile o ya adua o jesu o pa jesu o pa jesu e bi mo Number 3 loruko oluwa
fabric to koja wa ki oku orire amen be ni yori amen wa de se bi oba amen yesu oluwa wa amen eje ka farabalẹ gbo awon ikede won yi o se pataki ati wa lope odun agbodo mu awon kan won yi si owo daada tori pe ohun oluwa ni awon programs ti agbe kale ni ope odun a de ma ntele to ba ti gbogbo bayi ni oluwa wi gbe igbese ni oju ese ki o tele oro na tori pe o pada dupe lori e oluwa lori ojo iwaju ohun to fe sele o de ti mo igbese to ma gbe to ma fi ba ere pade to fi je ere ile na loruko Jesu wa ri anuba amen awon branches wa patapata to ba ti ni mantu ti e lo sibe ko gba ilewo ti e sowo to pe mantu yen la ma lo wonu odun tutun awon agbara to mo ba yan rin ajo wonu odun tutun ko gboro ba orin ti odun o ti ni woli loruko Jesu emi wi fun o pe ogo ra jade amen lo ko ti bologo ra jade amen bodo ogo ra jade amen bologo ra jade amen wa ri anugba amen e ba mi ko awon kan sile to ba ti kan yi ni odo ti yi e ko sile mo fe so ibi ti abule egba church tan ti ma se program won isooru ojo meta to ba da ma dia to ba ti gbe okada won ma gbe debe ibi tan ti ma se gangan so pe o lo si modern nursery and primary school modern nursery and primary school ibe na ti ma se number 18 to 20 fun so owo yemi of olaniyi abule egba ibe ni won ti ma se e gbo kada e lo sibe o ma ni agbara mo gbagbe o modern nursery and primary school o popular gan feed ya na ti ma se so ohun ojo meta lati Wednesday di Friday ti se crossover iyan ni kokko ni korodu bakan na ninu church won na ti ma se iso ohun alagbara yi fun ojo melo ojo meta na tawon na ma se so tori na e pade nbe lode make sure pe o wa nbe te ba ti lo si ona jede won pe bi kan ni powerline so pe lo si se bi oba wa gbe lo si be mantu ti e o se pataki ohun ilewo ati ohun ija ni ojo ti ogun ba le loruko Jesu wa bori ogun amen iyan ni kokko ni lu sada bakan na ni ilu Eko to ba ti ni le ilewo ti e oya lobe je ko wa lowo iso oru na o se kini o ti bere be e lobe leni ka lo pade loruko Jesu wa ri anugba amen o ma dara fun o amen o ma dara fun o amen o lo ma dara fun o amen bakan na ni ile sa isoji ni ti won ago merin ni pade won ni ilesa ola Wednesday lo ma bere ni ori le church ye gangan na ti ma se be ni e pade be lago merin ri pe mantu ti e wa lowo e ohun ija ni ojo ti ogun ba le osogbo bakan na ago merin ni pade ti won iyen ni kokko eyin te ba wa ni Port Harcourt eyin mura sile ago mesin laaro ni ti Port Harcourt laaro ojo Monday ni o ti bere laago mesan lawon ti bere ago mesan laaro titi di ago mejila e te pade be ke gbadura ilewo ti e ko lo gba Abuja nikan lawon bere laago meje laaro bakana loruko Jesu wa ri anugba amen oni wa ri anugba amen mo ni lu Ibadan gbogbo branches wa to wa ni Ibadan patapata irole ni ti won ni apete ago mere ni ninu garage gangan ni soji yen ti ni agbara ni apete o wa nbe ni apata bakan ni soji yen gbona ago mere ni awon se kino ni won bere ni Wonderland ago mere bakan na ni yemetu ago mere e gbo mi dada ni soka bakan na ago mere e gbo mi e ilewo ti se pataki e lo si pepe e make sure pe o wa lowo yin ko to di pe yo tan be garuda buli apa loruko oluwa ogo re ajade amen man tunya la malo ni on the 31 kai o ma ni agbara zutela fori krabu de himba gbogbo alagbara to ba logo re o ni yo loruko Jesus orun ma bawi amen ni headquarters ati bere ati ojo Saturday o ni agbara ni ede on tesu aju
o meje oju mi lo ma wa be ti se bome lady evangeli bome akinanu la ojo wa nbe leni leyin yin ma gba bike ni a wa le kai gbogbo ogun to so pe o ni lo loruko jesus ogun yen ma wole amen lati ago meje la o ti bere o da ko bakala ka to pari be la ma se titi di thursday to ba wa di ojo friday a wa je iso oru lati ago mefa irole lati bere titi di a fi ke happy new year e gbo mi bi oluwa tin be ti emi e wa ni iwaju oluwa eni ti emi duro wa leri ayo amen o ma dara fun amen wa de se bi oba send the message to the number 08082088888 loruko jesu oro re adayo amen wa de se bi oba amen oluwa se bi oba amen ani awon ise pataki ni on the 31 number 1 ise akoko ta ma se ni pe ise mantu to nbe lowo re mo so fo pe ohun eja ni ojo ti ogun ba le ogbodo wa ni owo re leyin na a ma anoint gbogbo ese awon eyan patapata patapata number 3 ma fu oni kokoro uruko angeli lati sileko odun toto odun yen gbodo pe o bi oluwa ti nbe ti emi e wa odun ominira ti oluwa pe yen ominira patapata o ma je ti e amen o ma je ti e amen pade laaro ibi kibi to ba wa ni du badan mura ma bo to ba jore meji lo nlo se bi oba to ba de junction airport ni waju nigeria beauty so ko nlo se bi oba wa gbe owa be o ma ni agbara gbogbo ede ati owo awon agba o ma gbina amen o yen ti de lati rule de miran ka kiri won ti wa bi ta ti jo gbadura kede won se mura ka jo gbadura loruko lo wa di ominira amen wa de se bi oba amen o ba fi si olokan lati support the program ye lati se idamewa o fe so si de o fe ranse ranse lowo abi olorun fi si olokan lati se oko ko number sile 30 32 67 02 85 Mustapha Solomon Moses do ma gbe jade ni Fort Bank gbo le kan si 30 32 67 02 85 Mustapha Solomon Moses do ma gbe jade ni Fort Bank loruko Jesus aye ra fun amen eyin olojo ibi oni atete se wedding anniversary mo gbadua aye ra fun amen aye ra dide amen o ma dara fun amen o ra anugba amen o ra jade amen isele yanayo o ma sele amen wa kore hallelujah amen wa de ni ere amen wa ni ere amen wa ni ere amen o ni wa ni ere amen o se ba do be akura bo oruko ya si mi amen eyin te wa lokere te do fa ti debi mu ma tu e dani rupeliaga rokravaduma mo ro jeje so ati agbara re sinu e ati si apere gbagbo re o ya gbagbara amen ko leyan lasan amen dara fo amen yesu oluwa wa amen fi tara so fe to wa legbe pe emi gangan le ri ko Festival 2021. Get some ready, I'll judge up by the name.